داهم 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 آمين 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 ثم آمين آمين اللهم يا ولي الوباء آمين ويا دافي البلاء آمين ويا كاشف البلاء آمين اصرف عنا الوباء آمين بجاه سيد الورى آمين اللهم صل على من قل في قوله عند كل ذكر حسبي الله ونعم الوكيل آمين صلاة وسلام دائمين بدوام ملك الله الواحد القهار آمين اللهم اسلم بالسديد معلك ما يريد سلبنا آمين واغلب بأسيب سلطانك من يريد قلبنا ودمر على ركن من يأول السلانة ومزق بقوة باستك من يطلب في لنا ولا تكلنا إلى أنفسنا في كلنا وجالنا برحمتك يا رحمن الرحيم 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 آمين Olúwa آمين Olúwa Olúwa o Olúwa Olúwa o Olúwa Olúwa o Olúwa Olúwa o àti sáájú a ti sáájú láàárọ̀ a yìí sì nígbàgbọ́ pé wọ́n a sì nígbàgbọ́ pé wọ́n lọ́ba tó ń gbà gbà yín wá Ọlọ́run gbà wá gbà wá lágbàtà gbà wá lágbàtà gbà wá Ọlọ́run gbà wá Ọlọ́run gbà wá lágbàtà gbà wá lágbàtà gbà wá Ọlọ́run gbà wá Ọlọ́run gbà wá lágbàtà gbà wá lágbàtà gbogbo tá a béèrè gbogbo tá a béèrè tá a sunkún sọ́lọ̀ Ọlọ́run Olúwa o a ní nígbàgbọ́ a ní nígbàgbọ́ kò sẹ́ni tó lè ṣe kò sẹ́ni tó lè ṣe fún wa a ní ọba a kankan lọ́ba kankan lẹ́yìn ìwọ Ọlọ́run lẹ́yìn Allah a ní Ọlọ́run a kankan ní Ọlọ́run kankan lẹ́yìn ìwọ Ọlọ́run lẹ́yìn ìrẹ́ Ọlọ́run wá wọlá wípé ẹrú ni wá bọ́lá ń pé ẹrú ni wá a sì gbà pé wọ́n Ọlọ́run lọ́ba a sì gbà ń pè ìwọ Ọlọ́run àwọn lọ́ba sọ̀rọ̀ wálẹ̀ fún aṣọ ọlọ́ra alẹ̀ fún ọ gẹ́gẹ́ bí ẹrú Ọlọ́run dá wa lóhùn Olúwa dá wa lóhùn gẹ́gẹ́ bí ọba gẹ́gẹ́ bí ọba dá wa lóhùn dá wa lóhùn gẹ́gẹ́ bí àṣẹdá wa gbogbo tá a béèrè lórí gbogbo tá a ń béèrè lórí Olúwa ṣe fún wa Olúwa ṣe fún wa ìmọ̀ràn ọ̀tá ìmọ̀ràn ọ̀tá Olúwa má má jẹ́ jẹ́ ó ó ṣẹ lérí wa ọ̀tá alẹ́ni ọ̀tá alẹ́ni ọ̀tá ọ̀tá òde ni amọ̀nisẹ́ni amọ̀nisẹ́ni afàìmọ̀nisẹ́ni afàìmọ̀nisẹ́ni aṣèlítàn bá aṣèlítàn bá ní ní dáhùn dáhùn àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn mẹ́tẹ̀ẹ̀ta àgbákò ni àgbákò ni tá wọ́n bá bá yẹn dòwò tá bá bá yẹn dòwò yóò ní rí yóò ní rí dáadáa sí Olúwa gbé wa Olúwa borí gbé agbórí wọn wọn láì tóbi rẹ̀.